tí mo ti rìn mi ò rí irú Ọlọ́run èyí rí ògo mo dúà ó ní mo dé lónìí orí mi àfúrére ògo tún ti dé ẹlẹ́wù yìí àmì náà mà ló pè mí o a ní ẹ pè é kí n gbọ́ ẹ bá mi pè é bí ológun ẹrú o a ní ẹ pè bí ọlọ́gbọ́n ìwé fa wọ́n ní Babátúndé Àlàó olópè mi lórí àgọ́ lọ sọ pé ògo mo dúà èní ọjọ́ 17 nínú oṣù karùn-ún olọ́jọ́ tàbí àmì náà sílẹ̀ ayé ó ní kí n máa bóhun kí bí ológun ẹrú ó ní kí n máa bóhun kí bí ọlọ́gbọ́n ìwé fa àmì náà ọmọ Bọ́lájí Àbíkẹ́ ọmọ Ráúfù mo ní wọn máa gbé òbí gbogbo tí ń gbé wọn máa wọ bí ẹwà onífọdún èyí ṣàṣe mọ àmì náà mọ Ráúfù aya Samson Bini wọn ní àmì náà ọdọọdún ní lọ ń sọ ológun ọdọọdún ní kan ń sọ lọ́gbọ̀n ọdọọdún ló máa gbé àmì náà àmọ́ Ráúfù aya Samson Bini mo ní wọn gbé láyà wà fọwọ́ pawú àmì náà tù wọn máa fẹ́rẹ̀ kí jóbi àmì náà aya Samson Bini Ahmed Àtàndá ìwọ láyà rẹ lẹ́dẹ̀ Samson Bini wọ́n gbọ́ nínú ilé Samson Bini wọ́n fọwọ́ pawú wà fẹ́rẹ̀ kí jóbi ọkọ ẹ̀ tó fẹ́ ọkọ lálùbáríkà lónìí kí n máa sọ pé happy birthday to you ìyàwó rere lẹ́dẹ̀ ọkọ tẹ́tí kò máa gbọ́ wìrìn lẹ́nu mi àmìnà òníyàn kù onífọdún ẹ̀dùn òní oníbi ṣàṣe mọ́ àmìnà ọmọ Ráúfù aya Samson Bini Ahmed àmìnà ọmọ ní kò máa gbọ́ àtàkọ́ ọpẹ́ wọn kì í yàgàn oníyàgàn owó oníyàgàn ọmọ oníyàgàn àlàáfíà mo ní ẹlẹ́rù máa gbé ẹlẹ́rù máa sọ ẹrù ni wọ́n jọ ń gbé ohun tí wọ́n ń gbé ṣé bó ń lo yàtọ̀ mo ní ògo tiẹ̀ ògo tó tayọ ni òní wọ́ọ̀kùn òní kú kí kó tó dé òní fàìsàn àmì náà mo ní Babátúndé Àlàó ó ní kí n kì ọ́ lọ sílé bàbá tó bí ọlọ́mọ àmì náà tù ọmọ Bọ́lájí Àbíkẹ́ ọmọ Ráúfù aya Samson Bini Ahmed mo ní ṣebí wọ́n ní kẹ́ńtà ìgọ̀ràn ọmọ ẹwà ìgọ̀ràn tí kì í jọ̀wọ́ ìlú àfọwọ́ oko àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ àwọn bàbá yìí wọ́n fọwọ́ ìlú wọ́n wá fi ń dárí mu ìgọ̀ràn ẹ̀yìn lọ́mọ ẹwà bí kẹ́ńtà kò bá la ìgọ̀ràn kò bá lówó lọ́wọ́ ọ̀lẹ́kùn mẹ́wàá ó tó wọ́n jẹ ẹni bá lérí ẹwà mo ní kó má ṣe gbàgbọ́ràn kọjá níbi owó tí ń sọ ni tẹ́wà tún ń sọ̀yàn ṣebí wọ́n ní ọmọ ní sábẹ́ agbóhùn àkàlà ọmọ wọ́mù nọ́mù òun lọ́rọ̀ ń ké àwọn àgbà tí ó ké nọ́mù wọn àbúrò lọ àmì náà tù ó ọmọ ìjọgbọ́n ọlá nìyí o ẹ̀yin lọ́mọ ìjọgbọ́n ọlá òṣìlẹ̀ palẹ̀kùn ọmọ ṣẹ́ tí máa ń mú mi kíkan ẹ̀pẹ́ ni ó ọmọ máa jọjọ lọ́fà tábùkù yín jẹ́ àjọgbẹ̀rù ni ó ìwọ ló máa jọgbẹ́ kọ ọmọ ẹrú ní ìsìn àmì náà tù ọmọ ẹ̀kọ́ kan kì í sìn yàn ọmọ òrùlà ẹ̀ṣìkà èèyàn tó bá ṣe lọ́sàn níjọ́ sí ń kọ́ oníkò ní fara lé lọ onítọ̀hún nílé bàbá yín àníkò ní fara lé lọ ọmọ ẹgbẹ́ ọmọlẹ́sàmì ọmọ gbọ̀ngbà àkàlà ẹ̀yìn ti bọ́ọ̀lù mọ́ dáadé owó àmì náà tù ó ti bọ́ọ̀lù mọ́ gòkè ọ̀rọ̀ àwọn gbọ́ ọkọ̀ mọ́ tiẹ̀ sábẹ́ ewé bàbá ti yín gbọ́ ọkọ̀ mọ́ tiẹ̀ ọkọ̀ sábẹ́ olúmọ bèbí nítorí oògùn ni ọkọ̀ máa ń ṣe bá sí èkejì àti máa ń ṣe báwà o náà dàgbà mọ́lì ṣàbí agbóhùngbò àkàlà bẹ́ẹ̀ là wí lẹ́gbàá mọ́lì ṣàbí nílé agbóhùngbò àkàlà níbi àgbẹ̀ bí ọlọ́mọ Aminatu ọmọ Bọ́lájí Àbíkẹ́ ọmọ Ráúfù happy birthday to you Aminatu tọ́mọ wá níta ló kọrin ewì tó kọrin tó lárin èmi náà ní Olúwayẹmísí Àgbẹ̀gẹ̀adé ibi bá wù mí máa gbóhùn mi gbà ọgbọ́n mi lárinrin àbínibí ọ̀yàtọ̀ sábìlìtì èmi l'Àgbẹ̀gẹ̀adé ọgbọ́n ọmọ Oòduà èmi gangan lọ́mọ olùgùn